àjìlẹ̀ sáàjìlẹ̀ mọ́jìlẹ̀ tọ́níkàwá má roko tọ́níkàwá má rojo. olùyẹ ṣé ń gbóhùn wa. ẹ má bínú ẹ̀rọ ìmúná wa ń lọ ṣe ségesège a tún fi àsìkò yìí a tún fi ń pariwo a tún fi ń lọ́rọ̀ ẹ dákun gbogbo ẹ̀yin ará ilé tẹ̀ ń gbọ́ wa ìrànlọ́wọ́ yín ńlá nílò a ò lè dá ṣe ẹ dákun ẹ má wo ti ìwà wa tolúwa ni ẹ wò mọ́ wa lára gbogbo eléyìí tí ẹ bá ṣe fún wa olúwa kó bá wa san yín lẹ́san dáadáa irinṣẹ́ wa ó ń fún wa ní wàhálà ó ń fún wa ní wàhálà láti bí ọjọ́ mẹ́ta a nílò máìkì a nílò AC a nílò ààyè tuntun gbogbo ẹ̀ a nílò gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún wa ẹ kàn sí wa lórí nọ́mbà yìí 08167879085 tàbí 08167879085. rìbá gbogbo lọ́ba lọ́ba nílẹ̀ kára ojúre káde kó pẹ́ lórí kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀ ìbá balẹ̀ yọ gbogbo ojú àti ilé ìtòkò hamidu gbàdámọ́sí ọmọ àríyọrọ́sù ìbá gbogbo lórí ìrìgà ni lórí pẹ́rúra kẹsàn. ibi tá a dé ibi odò ibi òrìṣà tí wọ́n ń bọ lẹ́kọ̀ọ́ nígbà náà lọ́hùn ibẹ̀ la dé àwọn bàbá wa wọ́n máa bá wa tẹ̀síwájú nínú ètò náà ẹ ṣeun bàbá ẹ kú àdúrótì ẹ kú faradà ẹ ṣeun mo dúpẹ́ tó bá ṣe pẹ́ lòmíràn ni yóò ti máa ẹ wò mi ò mọ bínú mi ṣe dùn tó tí ń bá kọ̀ tán ẹ ti wà nínú ìtàn náà ni ọba kábíyèsí tó kọ́kọ́ wá nílé agodo wa ẹ̀yin là kọ́kọ́ tí ó kọ́kọ́ wá sínú ilé agodo wa pẹ̀lú bí ibi ìṣerí tí ò tiẹ̀ wà fanimọ́rọ̀sì tó ẹ tún gbà wá ẹ ṣeun àdúpẹ́ kólúwa kó bá a dúró tì yín kí adé ó pẹ́ lórí kírùkẹ̀rẹ́ ó pẹ́ lọ́wọ́ kẹsàn-án ọba kó jẹ́ kó pẹ́ ẹ ṣeun bàbá agbádùn yín lọ bàbá. ẹ ṣeun ọlọ́run á wà pẹ̀lú wa ọlọ́run á gbọ́wọ́ gbogbo wa sókè so ọba àsìkò yẹn ṣáà wá yan agbègbè kan tọ́ǹkì ní òkè ipa bóyá òkè ipa ẹ má mind the pronunciation mi now area abẹ̀yẹn ni wọ́n ń pè ní Glover Road area Ìkòyí lónìí tabadẹ wo historically area abẹ̀yẹn náà lọ́wọ́ òyìnbó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní kọ́lé sí jù agbègbè yẹn àwọn tó bá sọ pé àwọn bíi GRA tó kọ́kọ́ dìde nílẹ̀ Yorùbá àgàgà nílùú Èkó area bí tá à ń sọ yìí ni so ibẹ̀ yẹn ni ọmọ àti wá jẹ́ kó rọrùn tí àwọn òyìnbó yẹn bá wà around tó máa entertain wọn oríṣiríṣi òrìṣà àti àwọn oníṣẹ̀ṣe now ọba máa ń sábà wà lórí ìjókòó láti entertain àwọn àlejò ẹ̀ wọ́n máa ń ṣe níbi twice in a month or thereabout now but gbogbo wọ́n ti ń ṣe kí ẹ̀yọ̀ gan tó wọlé ìgbà tí ẹ̀yọ̀ máa fi wọlé a calculate it to be around 1666 around time yẹn ni Lẹ́nifẹ́yọ̀ tó fi ẹsẹ̀ kan etí odò èbúté èrò àbí èbúté mẹ́ta lẹ́kọ̀ọ́ èbúté èrò sorry now ó wọlé ó bẹ̀rẹ̀ sí ní darapọ̀ mọ́ wọn ó ń gbégbé àlàáfíà ẹ̀ but torí nǹkan tó ti mọ lára tó máa ń like láti ṣe ó try láti establish ara ẹ̀ as kọ́wọ́n èèyàn mọ̀ ní onífá ànífá divisional or practitioner ó dẹ̀ máa ń bọ òrìṣà omi láti ṣèrántí ìyá ẹ̀ a calculate age ẹ̀yọ̀ to be around 20 years during that time now but kíní kan wá jẹ́ kẹ́yọ̀ tètè popular bóyá àmútọ̀run wá ni bóyá bá ti ṣe kádàrá ẹ̀ ni láàárín bí ọdún méjì tó fi wọ ìlú yẹn ó bẹ̀rẹ̀ sí ní orúkọ ó bẹ̀rẹ̀ sí ní lókìkí nǹkan mẹ́ta sí mẹ́rin la ṣàkíyèsí pé ó jẹ́ kó lórúkọ nígbà tá a ṣe àwọn ìwádìí wọ́n ní tí ó bá dá ifá ó máa dàbí ẹni wípé ó ń bá àwọn èèyàn yẹn gbénu lé ni his on point precision in Ifa divination. Number 2 factor is his choice of customary
costumery of white clothing and his dance steps that people really love, that makes people love his entertainment prowess. Ó jẹ́ ọ̀kan tó máa ń tọ́ ti sọ àtọ̀tẹ́lẹ̀ tóun náà dẹ̀ ń tẹ̀lé pé kó máa wọ aṣọ funfun tó dẹ̀ ní ẹni tó mọ̀ jó gan. Tẹ bá rí àwọn tó ń jó bàtà ń gbà mí ẹ wò pé ẹ fẹ́ lè máa wò pé ṣé apá wọn ò ní yọ kúrò lára wọn lọ́wọ́n yọ tó bá ń mọ bàtà jó bó ṣe máa jó ẹsẹ̀ you know nǹkan tí èèyàn bá rí ó máa jọyàn lójú náà ni. Mi ò sọ pé bàtà ló ń jó, don't get me wrong. I was saying that his dance steps always mesmerize people. Now ó dẹ̀ máa ń sábà mú ọ̀pá bàtà yẹn dání tó bá ń jó tó máa lò tó máa ṣe kínní. Now tó bá ti wá ń jó yẹn wọ́n sọ wípé ó máa fi ọ̀pá bàtà yẹn kan àwọn èèyàn ẹni tó bá fẹ́ ṣàdúrà fún àbí àwọn tó bá ti wá báyìí pé kó bless wọ́n ní tó bá fi kàn tó bá jẹ́ ẹni tó ń wọ́ ọmọ tó bá ti lè fi kàn tó fi ṣàdúrà fún á dá ọjọ́ fún tó máa fi finú ṣoyún tó máa fi ẹ̀yìn gbọ́mọ pọ̀. So ó wá fẹ́ jẹ́ kí àwọn èrò máa fẹ́ wá wò ó tó bá jáde pé mo fẹ́ lọ wo ẹ̀yọ̀ mo fẹ́ lọ wo nífẹ̀ẹ́ yọ̀ so nífẹ̀ẹ́ yọ̀ ṣẹ̀dẹ̀ mọ̀ èdè oríṣiríṣi ló wá ń lù so nífẹ̀ẹ́ yọ̀ yẹn ni lénífẹ̀ẹ́ yọ̀ gangan ni olówó aṣọ́tìn ẹ̀ sí ẹ̀yọ̀ mo fẹ́ lọ wo ẹ̀yọ̀ fẹ́ lọ ṣe mọ̀ lè pè tán ní lénífẹ̀ẹ́ yọ̀ a lot of people may not be so wọ́n ṣọ́tìn ó dàbí ẹ̀mí náà tí mò ń jẹ́ apara ogun wọ́n ṣọ́tìn sí apara something like that. Now another factor tó responsible fún success ẹ̀ nínú ìrìn àjò yẹn ni pé his gifts his gifted ability to be able to compose songs for any events. And he was using a particular ṣẹ́mọ̀ àwọn tó ń ṣe ìṣẹ̀ṣe bíi egungun nǹkankan ẹ rí i pé púpọ̀ nínú oníkálukú máa ń fẹ́ lo their own special ventriloquial languages. Ventriloquial ni pé wọ́n á yí ohùn padà láti dàbí ẹni pé they are not ordinary, you understand. So ẹ̀yọ̀ náà was able to carve something for himself. It was aro. Now the full meaning of aro is àròsọ. Àròsọ ìyẹn ló sọ di aro. Ṣé ti understand? Now àròsọ yẹn is translated to mean that kì í ṣe pé ó máa mọ̀ ó ti mọ̀ ẹ́ rí but a máa bóyá tó bá fẹ́ bless ẹ nǹkan tí bóyá tó rí lára ẹ á bẹ̀rẹ̀ sí ni máa fi àwọn then àwọn nǹkan tó bá ń gbọ́ spiritually a máa fi render a kind of blessing unto you. So and research made us to understand that all these so-called blessings are not just mere words. Everything that he was saying, he was being poetic. It shows that Eyo was very artistic in nature, very, very creative. So he was able to stand out and make a kind of carve a niche for himself. Now look at Ejemfuini Aro citation kan, and I will prove that it is highly poetic poem. Èmi àfẹ́jú ń wọjà mo rìn gbẹ̀ǹdẹ́kẹ́. I, the meticulous, enters the crowded market and I walk majestically. Now, àwọn ọ̀bùn wọjà wọ́n á rìn ṣíọ́. The unkept enters the same market, they walk with shame. Ọ̀bùn ṣíọ́ ní òru ẹrù àfínjú wọlé. It is the shameless that will serve the diligent ones. Ó ṣe mí tí bálákà, ó ṣe mí tí bólókó. I feel so much like gyrating. Now, let me just cut it because of our time. So, when you look at serious analysis of your arrows, all those ones that are left, with time people try to expand and recreate following his laid down rules and tenets. But
Ẹ̀yọ́ ti fi àwọn nǹkan kan wọ̀nyẹn lẹ̀ tó dàbí àròsọ ṣẹ̀mọ̀ àròsọ yẹn kẹ̀dẹ̀rẹ́ ó jámọ́ lórí kí n rí ẹ kí n wá kọ́ ẹni bí orí kìsà bí àfiwé bàbá àlàyé bàbá tó ṣayé jù tó á lè something like that. kéèyàn fi kéèyàn fi hélèyàn nǹkan téèyàn fi pọ́nyàn lé but òun wá ṣe níṣe pé ó wá ń lo ohun tó ṣẹ̀mọ̀ in a poetic way a fi àwọn àfiwé ẹlẹ́lọ̀ àwọn Yorùbá all this deep Yorùbá thing. bí a sọ pé Nífẹ̀ẹ́yọ̀ is more like a philosopher. Yeah, it was philosophic. We may treat some other arrows that you know that this thing is deep. Now, Afiju Waja is like teaching you that look, you need to be neat, you need to be clean because it's always neat. Ipe ẹ̀yin tẹ́ bá dọ̀tí ẹ̀yin lè máa ru ẹrù àwa tá wà ókè o. So it is remarkable. Then lẹ́yìn yẹn atúnṣe àkíyèsí pé lára nǹkan tó dà ipò ṣeéṣe kó fi rọ́wọ́ mú lẹ́kọ̀ọ́ ni is unique dance energy like I said earlier. Yes. And there is creativity. Now màá fẹ́ lọ sórí creativity nípa aṣọ because aṣọ was not an accident bó ṣe múra yẹn was not an accident. Now in fact wọ́n láìkẹ̀ débi pé tí àwọn olóríṣà míì bá fẹ́ jáde wọ́n máa ń pè as a supporting attraction. Pé ẹ̀yọ̀ o dẹ̀ wá bá a jáde a fẹ́ ṣe ọdún kìíní. So àwọn yẹn á lè wo. Àwọn á lè wà so á lè attract more people. Gbogbo ìgbà yẹn kò tí bẹ̀rẹ̀ sí ní múra pé à ń múra kọ̀ọ̀kan rẹpẹtẹ ju pé kókó jáde normally. But in the process it was according to history Olórogún Àgàn lára àwọn custodial coordinator of activity oníṣẹ̀ṣe ńgbà yẹn Olórogún Àgàn ló ń pe bàbá yẹn Chief Olórogún Àgàn. Òun ni ó pe Ẹ̀yọ̀ ṣàkíyèsí pé look why don't you package this thing and I want to introduce you to Ọba to the king. So Olórogún Àgàn ló wá introduce Ọba sínú ìdílé Ọba Èkó as in tó mú wọnú ààfin tó ń di pé òun introduce ẹ pé bàbá eléyìí tó bá dá ifá fún yín bí ìgbà tí Elédùmarè ń sọ̀rọ̀ ni. So ìyẹn ló jẹ́ kí ó rọ́wọ́ mú nínú ìdílé ọba jíjẹ lẹ́kọ̀ọ́. Ọba kílẹ̀ pé. Ọba jíjẹ ọba tó ń jẹ àzìn ìdílé ọba lẹ́kọ̀ọ́. Ẹ̀dẹ̀mọ̀ ní ayé àtijọ́ kò dàbí ayé ìsìn tó jẹ́ pé everybody has opportunity to make whatever and achieve whatever and rise to any level you want to be. Láyé ìjọ́un àti lówó àti lọ́lá is more or less attached to the royal household so to say. You understand? Ọba ló nílẹ̀ ọba ló ní gbogbo nǹkan. So if you really want to be somebody you need to have something to do with them. Tó bá fẹ́ lẹ́nu bẹ̀. So it was his associationship with the family tó máa di pé ó ń dífá fún wọn máa pè wá ọ̀gbẹ́ni wá bá wa dífá ìwò. And ṣé dẹ́mọ̀ tí àjòjì gan bá pẹ́ nínú ọ̀dẹ̀dẹ̀ láyé jọ̀hún ó máa di ó ti dára lé to the extent pé tí wọn ilé yẹn gan ò bá ṣọ́ra yóò máa pàtàn alájọbí fún wọn. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ìṣeré ó close mọ́ wọn gan ìyẹn lọ́wọ́n tí ó mọ̀ tán ṣe máa ń sọ wípé wọ́n fi Ẹ̀yọ̀ dáná àbí Ẹ̀yọ̀ fẹ́ wọn ní ọmọ ńbẹ̀ náà kò fẹ́ wọn ní ìdílé ọba bọ̀ ó ní nǹkan kan tó ṣẹlẹ̀ tó jẹ́ pé ìdílé ọba Èkó ò lè gbàgbé Ẹ̀yọ̀ àfẹ́fí tàbá ń tanra wa jẹ ló dẹ́kù. Now it was around gbogbo bí Ẹ̀yọ̀ ṣe máa wá entertain yẹn